Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Zona. Happy birthday to you. Happy birthday to you, Oga. Omo kasali epo, epo abule osun. Ko so bala abule osun epo lo wa nibe. Happy birthday to you, epo baami. Nkan ko ni se oni tenu gbo bi owo ati ja ati mo oni nira epo gbogbo bi to ti fese rin de gbogbo bi to ti wo moto de oni tembe oni timbe ore oni dojuru gbogbo nkan to ti foju owo e kojo laaro kutukutu epo to ba ma fi di asale oni fi eyin owo danu iku ojiji oni wole to epo oni tawona asise oni ba e asita bo oni ba e epo oga awon ta lo ni pe ki ki e metakobi alaji Musa Muhammad, National President Labuja, on be kiki kiki kori ojo bi toni. Ta lo ni be kiki Ajimsi, Ajimsi oni yepe oni kiki kiki kori ojo bi toni. Olamilekan Royal Corner, Alapo Resi, Olowo ori oko to se, oni kiki kiki kori ojo bi toni. PA Laulara Few, Epo oni kiki kiki kori ojo bi toni. Anobi Teddy, oni kiki kiki kori ojo bi toni. Pelemo, oni kiki kiki kori ojo bi toni. Happy birthday to your girl, best owner Shama, Epo, Epo Abule Osun. Thank you, God bless you, Epo. Rugged it, lo so mo, da jano ku, Epo.